Ẹ kú dédé àsìkò yìí o ẹ̀yin ará ilé. Mo kúkú ń belédùà pé lásìkò àrùn lùkúlùkù kòrónà yìí tèmi tiyín àtàrà ilé mi àtàrà ilé tiyín náà elédùà kò ní jẹ́ ká kúkú mọ́. Kédùmarè má jẹ́ àríjà àrùn, kọ́ba òkè má fàìsàn ṣe wá. A ó máa bẹ̀ náà ni, àmọ́ ojúṣe náà ó wà lọ́wọ́ tiwa náà. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún òfin àti àṣẹ tí àwọn adarí àti àwọn onímọ̀ ìṣègùn tó ti fi kalẹ̀ fún wa ní àsìkò yìí. Eléyìí ó tún bá wa dínkù ìtànkálẹ̀ àrùn lùkúlùkù kòrónà ni. Bá ṣe ṣe ń ṣojúṣe wa yìí, a kò ní jẹ́ kó rẹ̀ wá náà ni. A ó túbọ̀ máa tún bẹ elédùà kó bá wa kó ohun tí ń rùn kúrò ńlẹ̀. Èyí ni ó mú kí n nínú ewì yìí kí n bẹ elédùà. Akọ́dá ayé o, iṣẹ́ ọwọ́ rẹ̀ la jẹ́, àmọ́ agbéraga lójú rẹ̀ o, gbogbo wa la wá kúdú ohun àìtọ́. Bó o bá pinnu pọ́ payé run, ta ń tó bọ́ ọ wíjọ́. Elédùmarè o, olódù tó máa re o, ò bá jọ̀wọ́ fọwọ́ wọnú kó fara ayé mọ́ra. Mẹ́bí bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, à ń fi tòsì fà mọ́ra ni, jọ̀wọ́ jèbù rẹ̀. Ò bá jọ̀wọ́ bá wa káfẹ́fẹ́ ikú gbogbo, jọ̀wọ́ bá wa káfẹ́fẹ́ àrùn gbogbo kúrò. Jẹ́ ká yé ó rójú, jẹ́ ká yé ó ráyè láti ṣèfẹ́ ìwọ akọgun tí ń bẹ nínú ọ̀run. Olódùmarè o, olódù tó máa re o, abiyamọ abọjá gbọ̀rọ̀gbọ̀wọ̀, jọ̀wọ́ ṣíjú àánú rẹ̀ wò wá. Akọ́dá ayé o, rántí ìfẹ́ rẹ tí re ènìyàn, kò wọnú ayé wa kó o sì pàṣẹ sára ayé. Káyé ó rójú, káyé ó túbà, káyé ó túṣẹ́ Èdùmàrè.